Let me join the challenge, Ìjẹ̀bú. Ọmọ adúrún má dẹ́ṣẹ́ túnde o. Ìjẹ̀bú ọmọ adúrún mọ́sùpẹ̀ dìyẹ jẹ́. Ọmọ ẹlẹ́dìyẹ o gògò mọ̀nìgà tí fẹ̀yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ́. Ọmọ adìyẹ gorí òwú lẹ́pọ̀ lélẹ̀ ara òrókùn ara òrẹ́ dìyẹ. Ọmọ òṣèṣe ni òyọ̀yọ̀ òyọ̀mọ́yọ̀mọ́ ti ṣe mi ò lè pani. Ẹ mọ̀ wípé iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú, èjì ń jíjẹ, èjì ń ta ìjẹ. Olóríṣà tí bàbá wọn fi méjì tó kù bọ. Nínú kan fi bòòsà ìlú kú, àbí kan fi ba alágẹmọ mẹ́rìndínlógún ogún yọ wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀. Ẹ̀yin lọ máa rẹ́yẹ òrókò. Ìgbà tá àrókò tẹ ẹyẹ sì ti fò lọ. Ọmọ níṣu nílé ò lọ́bẹ̀, ọ̀bẹ bàbá wọn ti yóò ń bọ̀. Àwọn ọlọ́mọ ẹlẹ́kùnlé àdéhùrè òrìṣà òkè jẹ́ ńlá jẹ́ dàbí onílé yìí náà fi sọ pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìdúró Ìjẹ̀bú owó, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ni wọ́n o. Àwọn ọlọ́mọ onígbò ọmọdé ọmọ onígbò mọ́wọ̀. Ọmọ onígbò kan àjòjì ò bọ́dọ̀ wọ́ bẹ́ẹ̀. Àjòjì tó bá wọ gbòòrò yóò dé ní ẹbọra ni. Gbogbo ọmọ Ìjẹ̀bú lọ máa hù jalẹ̀. Ọmọ fìdí pọ̀tẹ́ mọ́lẹ̀, ọmọ ajagbalúra. Wọn ò mẹ́gún wọgbó bàrà rí. Ìbà ló kọ́kọ́ mẹ́gún wọgbó rẹ̀ mọ́. Ńlẹ́ ọmọ adúrún mọ́sùpẹ̀ dìyẹ jẹ́. Ọmọ ẹlẹ́dìyẹ ògògò mọ̀gà tí fẹ̀yìn ẹ̀yẹ bí awó kẹ̀ǹgbẹ́. Ọmọ oníbodè mẹ́ta àfàjòjì sọ. Ogun àjòjì ò gbọdọ̀ jalè àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin ló máa ní nítorí ìbò nílé. Òyìnbó lówó, bàbá yín lówó, àmọ́ òyìnbó lóògùn, bàbá yín lóògùn. Wọ́n ní kébé wọn láyé táwọn láìbìlà ńlá sí wọn sì lóògùn ọ̀wọ̀. Owó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré? Ìran Ìjẹ̀bú ní náwó sílẹ̀ ké èbó tó dé. Kó tó dòwó ẹrú, kó tó dòwó ọmọ. Wọ́n lé pé ó jàjẹ̀bú, mo ní kàkà ké pé ó jàjẹ̀bú. Bàbá yín aṣọ wọn dúdú, a máa dán bí kóró sí. Ọmọ èpè ò ní pa mí, torá sẹ́bì ni bàbá mi tó bí mi lọ́mọ Ìjẹ̀bú ọmọ èrè ni ìwà.